million dem wan do me 6 million. E ba so ko o. Ko te o. E so ro to se. Oro ni e tin gbo le na won ara ilu gbelu igogo igogo ni ilu igogo ninu palapala uncompleted building ti awon ajinigbe Fulani bororo ti won tin gba owo loyan to tun ma payan nibe inu building na ni baba ni wo bayi ere eya ati wo nbe. Oh yeah, yeah, where's Sajo? Hey, hold up! Ah, where are you? Ah, where are you? Hey, I want Fulani now. You want Salo now, we? Hey, woman. Ah, I said we are. Where are you? Where aje bi nwa aro silo to o ti le won lo o ti le won lo han won le lo e o ibi le le oga o ti gba 6 million no way 6 million bi bayi o ti gba 6 million ta teni ti gba ara mi omo pe mi ni o wa lo won gbe bo ni eniti won ji gbe gan ko mo bi won gbo won si pelu ogun olorun o ti dope kẹyìn náà kẹ dìde kò ṣe fún kọwọ ẹ kọ máa rí mímọ ó ya aṣáájú ti wà báyìí ó yẹ gbéra kẹ dìde. Aṣáájú ti wà ẹ dìde kẹ support. Àwọn ni wọ́n lé lójú odò ni wọ́n tún gidigidi eré burúkú o. Àdìbà ni wọ́n wà sápamọ́ sí. Ilé wọn ni. Ale ba o pa ko ni o.